Jẹ́ àsìkò yìí mọ̀ ni àsìkò ọdún eléyìí tó ń lọ lọ́wọ́ yìí. abẹ́rẹ́ mi ọlọ́run ti jẹ́ òkú. Ẹ ṣé púpọ̀. Ẹgbẹ́ bá wa dárúkọ yín nítorí àwọn èèyàn wa tó ń wà nílé. Orúkọ tèmi ni Sọjí Akíndélé Akéwì tí gbogbo ayé mọ̀ sí Akéwì kàkàkí alásàálẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọba bòmí. Kàkàkí alásàálẹ̀ gẹ́gẹ́ bí ọba bòmí. Ẹ dákun torí àwọn tí wọn ò mọ̀ kí lorúkọ ibi tá a wà yìí. Ìlọràá níbi tá a wà yìí. Ìlọràá. Ẹ dákun ta ni kí lorúkọ ọba aládé ilẹ̀ yìí bàbá mi ni. Kábíyèsí ọmọ sífìlà fàdé ìgbéraga òsì lọ́rọ̀ mi. Ọba Stephen Olúwafẹ́mi Oyèníyì Gbádéwọ̀lú àkọ́kọ́ Akíbíó ti ilẹ̀ Ìlọràá. Akíbíó lorúkọ oyè ìlú Ìlọràá. Ẹ ṣeun. Kí wá ní bàbá wa fẹ́ júwe tán ẹ̀yin Oríkì ilẹ̀ bóò la ṣe kìlú Ìlọràá. A pé Ìlọràá ìlọ́bẹ̀ ilé iyán ọmọ agúnyán bọ́kin. Ìlọràá ìlọ́bẹ̀ àwa lọ́mọ Akíbíó ọmọ olóró nígbó ọmọ olóró tí kò yinmuyinmu lórí aparun. Kábíyèsí ọmọ olóògbórí aparun mọ̀ ó yànmùyànmù. Ọmọ agbọ́gbàgbà lẹ́kọ̀ọ́ kọ́ ọmọ ta kìjì. Wọ́n ní tí ò bá ṣe bàbá bá ń tọ́nà àìṣe bàbá bá ń kówó tàbí kó ṣe bàbá gbà mí mo fẹ́ là ní tèmi ọmọ ẹṣin jẹ́kù àbámi pẹ́kẹ́nú ilé ọba aládé tiwa ọmọ orò jẹ ọmọ orò sọ ọmọ orò tí kò yinmuyinmu lórí aparun ọmọ ewúrẹ́ Ẹ̀gbá tó jàrí Ẹ̀gbá láké ọmọ àgùntàn Ẹ̀gbá tó jàrí Ẹ̀gbá láké. Wọn ní tó a bá jẹun tán ewúrẹ́ ilé ẹni ní kéwé ilé ẹni lọ Ẹ̀gbá ò tètè mọ̀ ó fewé ọ̀hún kọ́lé ọmọ sùn lédè ọmọ sùn níràwé ilé abíkíní abídogun ẹsìn gbàgbọ́ ẹ tó ṣèmọ̀lẹ́ ẹ sọ̀jẹ́ sí orí láàrin òkú. Akíbíó ọmọ agbọ́gbàgbà lẹ̀kùn mọ́ta kìjì ọmọ olóró tí ń kun inú lórí aparun ọmọ orògbórí aparun mọ̀ ó yànmùyànmù. Ẹ ǹlẹ́ o bàbá tiwa ló gbàdúrà ọ̀ràn sí wọn lẹ́kùnlé bàgbàdo ọ̀hún bá gbọ́ ẹlẹ́kùnlé ọ̀gbọ́dọ̀ yájú àgbàdo ọ̀gbọ́dọ̀ gbẹ kò sì gbọ́dọ̀ tutù nílé Akíbíó wa ọmọ ẹ̀yin nínú ilé bàbá wa ọmọ Akíbíó ẹ̀yin lẹ́kìlẹ̀ ìwà mi délé ṣé kábíyèsí lẹ fẹ́ kì lẹ́ẹ̀délé mi òkò mọ́ pé mo bú ọ ó ṣèdí jùkújùkú lábẹ́ aṣọ àríyá ọmọ òwú ó bọ́ lọ́mọ pàtẹ aṣọ àríyá ọmọ òwú ó bọ́ lọ́mọ pàtẹ ẹlẹ́kẹ̀ à ń pe dóòdù tí na dóòdù lọ́nà oko ọmọ à ń pe dóòdù tí na dóòdù lọ́nà odò. Akíbíó ọmọ kí lọ́ọ́ rà ó rí Akíbíó tó rà ràrà títí tó ra alágbàṣe dàá pápá. Wọn ní bí wọ́n fà òsì má alágbàṣe ò ní dá bọ́sẹ́ dúró nílé Akíbíó ọba tó kó wa jọ kábíyèsí ìlú Fẹ́mi lóyè mo ṣe gbàgbà. Ẹ ṣeun púpọ̀. Kábíyèsí jẹ́ǹdénú ilé mọ̀mọ́ rẹ ọmọ ògbólú ajírọ̀ nígèlè àṣà ọmọ ajíwá sinmi ọmọ ẹwà lójú ìyàwó ọmọ ẹni tí a tó làágàn àrò òkú ọlọ́ta olù ọmọ àrí ọpọ́n láwọn wú ẹyọ òsùn ẹlẹ́fi wọn táwọn àlè lálàdé ọ̀tá lọ́tọ̀. Kábíyèsí o yèyé rẹ lọmọ ògbólú ajírọ̀ tó sòde ilẹ̀ yìí ró ọmọ olóyè 16 tí 8 ń soko tí 8 ń selé nínú ilé ìyá rẹ ni ọmọ ògbólú ajírọ̀ atóyè gbé atóyè dàbora ògbólú tó rọ́jú tó fọmọ ẹ̀ túnlẹ̀ ṣe bàbá yín ló níyàwó 3 ní rògbàrògbà 2 ló kọ́kọ́ lóyún ẹ̀kẹta ò lóyún ẹlẹ́ẹ̀kẹta èyí tó lóyún ń ló bí ọmọ ògbólú ajírọ̀ nígèlè àṣà tí wọ́n wá sọ ní ọmọ mòó tó bí ọmọ mòó méjèèjì nínú ilé yeye tó bí ọlọ́mọ ọmọ ògbólú atóyè gbé ẹkú ọdún àwùsẹ̀ mi gbogbo ìdílé ògbólú pátápátá mo kí yín ẹkú ọdún a ò ní fọdún èyí sòpin kólúwọ ọbọ ọba ní gbélé kólúwọ ọbọ ọba ní múlé tura àsìkò ìgbà tí gbogbo yán nà sẹpọ ń yí ọmọ yá ikú ò ní já wa nítàn mọ́. Àṣẹ Ìdùnnú rẹ. Ẹ ṣòwò ẹ dákun ẹ bá wa fọkọ yín lé torí àbínilóde àbẹ̀rẹ̀. Orúkọ tèmi ń jẹ́ Sànní Aládé Akéwì Ìgbàlà ọmọ Bántún nílé bàbá mi níbi wọ́n ti gbé bí mi lọ́mọ. Ẹ jẹ́ mo kíra wọn. Èmi lọ́mọ tòkú lóje ara òjé ìpẹ̀tù ọmọ apájá fún ara wọ búrọ ọmọ ẹ̀ làmúkọ wọn gbọ́dọ̀ jẹ́yẹ́ ẹ̀gà. Ẹ ṣeun púpọ̀. Ṣé wẹ́ kú ohun ẹ wá dákun tí a bá abíniléèrè kí ni iṣẹ́ abínibí ìlú Ìlọràá? Iṣẹ́ abínibí ìlú Ìlọràá ni iṣẹ́ àgbẹ̀ ọdẹ ni àwọn bàbá wa ṣe. Iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ torí tó bí béèrè ni pé ńgbà tá à ń bọ̀ mo ṣàkíyèsí ibì kan tó tóbi ibi ọwọ́ ọ̀sàlẹ̀ ń bẹ̀ òun tó jẹ́ wípé ó jẹ́ bí agbo ìyan gààrí wọ́n wá ní sábò níbẹ̀ ń jẹ́
èmi wá wò wípé ibi tí àwọn ọjà àwọn haúsá náà ń pè ní sábó kí ló mú sábó kí ló sọ ibi tí wọ́n ti ń yan gàrí di sábó nílùú Ìlọràá. ní tí ó fà á ni pé èdè haúsá tí wọ́n fi sọ ọjà ni wọ́n pè ní sábó. ibi tí ó jẹ́ sábó ti gàrí tiwa náà ni wọ́n pè ní sábó tẹ́ rí o. haúsá lè rajà ńbẹ̀, yorùbá lè rajà ńbẹ̀, ìgbò lè rajà ńbẹ̀, bóyìnbó gan bá fẹ́ jẹ gàrí kọ́ wá bẹ̀ yóò rí. ẹ̀sìn tó wáá ṣe débi pé àwọn èèpo ẹ̀gẹ́ náà ẹ̀ tó jẹ́ ó ṣòfò wọ́n tún fi àyè síbẹ̀ tí wọ́n tún ti ń sá. kò ṣòfò nínú èpo ẹ̀gẹ́ mọ́, ẹlẹ́dẹ̀ ọ̀jẹ, màálù ọ̀jẹ, ewúrẹ́ ọ̀jẹ, gbogbo àwọn tí ń sin nǹkan ọ̀sìn yìí tí wọn ò sí nítòsí rẹ̀ gbogbo wọn pátápátá wọn ó wà tán rà tí wọn ó kó lọ sí ìlú. ó túmọ̀ sí pé tinú èrè tẹ̀yìn náà èrè. bẹ́ẹ̀ni. ẹ ṣeun a dúpẹ́ púpọ̀ ká máa rí yín bá. dàgbàlagbà ó dàbí ẹ̀lẹ́ odò ẹ̀bẹ̀ mo gbogbo má fi mí dọ́kàn lọ́dọ̀ gbogbo wa ògbó gbè yín lè kí àárọ̀ ìjẹ́ gbàgàlà ògún gbàgàlà ọ̀mí èrè ọ̀tí ó ń gbé báńjó wọ́ ọ̀hún àbọ̀ ọ̀dọ́ gbẹdẹ olórúkọ kí tó tó bọ̀ lẹ́lẹ́ yọ yẹ lèje lẹ́jọ́ bí gẹ́gẹ́ bí ìyọ̀mọ̀ akéèdù bàmú yàrá Ògbómọ̀ṣọ́ ògbó níjẹ̀rí èèmọ̀ ọ̀dàna ọ̀jàre ìyàwó àbàdàndọ̀kọ rẹ̀ pé wéré wọn ṣe bí òkú olóńdé wàrà wéré bí òkú àlọ́bọ̀ wọn á wọlé bàbá mi lọ parí ìdílé òdìdí hàn ọ̀pẹ ọgbọ́dọ̀ yàgà nulẹ̀ òdú mọ̀dẹ̀ rẹ̀ ta ìyàwó àgbà ìjà lọ́dọ̀ ọ̀bàdì ìrìn bá dé èdè mọ̀dẹ̀ rẹ̀ ta.